네, 그런 거구나. 아, 그럼 뭔가 그런 야린 거자. 나에네 바치 아쿠루 네와 실라로 이니 말추에프 로도 아파와다 다케 알파와 테슬림 비 아셔완보와 이카노 아라와 노 아타 존조메이 오안 비비디오 카메 노마토니 아로이 아파 올로로로 아파 치오주 와다운 아파 나스 제리지 그 아파 올로로로 오안 wa ri video yen afa wa n soro ken afa ti ya ta ye se so fun mi pe ta ba tin da ko oro mi ba ta tin soro mi mo oro ija afa oro da wa pe afa yo gbodo mo da si mo wa ri pe afa yi re afa na ngba dudun wa se tan in wa n soro alajade ti agbe jade bi o se ke ta sisin e salaye nla la koko e se ni elekeji o da eleketa awon ti won je ololufe tun gbo ọrọ iye bí n ti wọn wo fídíò náà àfáà náà kò wá mẹrí kankan wá kò máyà kùránù wá kò mádìsù wá kò mọrọ àwọn àfáà kankan wá àfáà kan wọn àtàkì pasonálítì wọn pé àfáà yìí atáyéṣe ti ní ọmọ máa dá sọrọ mi mọ mọ àfáà ní ní ṣókí bàbá ṣe ní nǹkan láti sọ fúnrọ àfáà àfáà olóróró àfáà tójú wọn dáhùn ṣe ní nǹkan kan láti sọ fún wọn. Ọlọ́run ó ṣàlékún dáadáa yẹn. Ṣé o máa já sọ̀rọ̀ mọ̀nà wá bá? Àlùbáríkọ́ lànà Muhammad. Àkọ́kọ́ mbẹ ni pé ọ̀rọ̀ àfáà olóróró ọ̀rọ̀ rẹ̀ ò fi bẹ́ẹ̀ ní kìí ṣe ti ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Ọ̀rọ̀ mímọ̀ àwọn tó bá jó mímọ̀ tí onímọ̀ bá àtàkì mi ó ti yé báwọn pẹ̀lú mímọ̀ èyí ò lè mímọ̀ sábà sọ̀rọ̀ lélẹ́rí àmọ́ bí aláìmọ̀ kan bá ń bẹ́ẹ̀ bá ní èèyàn ó kíní kan antofa hima jahilan wàyà sabu jahilan anahu minka afahamu o ti yẹ ìrìnà ti bẹ̀rẹ̀ kíní yẹn mọ́ o ti yẹ báwọn nínú pírọ́blẹ́mù ńlá ni kíyìn ó pé aláìmọ̀kan o ti yẹ báwọn kọ́ bá pèrè láàfà kọjá aláìmọ̀kan kọ́ wá lọ́wọ́ fẹ́ fi tí ò yé ọ̀fẹ́ fi yé nítorí ọba ti fi yé kò ní làákàyè rẹ̀ o ìgbà tó yẹ pé aláìmọ̀kan ni kíní yìí ò ní wọnú làákàyè rẹ̀ yóò máa rò wípé ẹnu tó ń gbé lọ́wọ́ yìí náà mo máa ju lágbájá lọ o ti yé so àlàyé tí mo kàn tún fẹ́ bóyá kò understand tẹ́wọ̀n ó ní bí làákàyè rẹ̀ ti ma sẹ́gẹ́t ó ìyẹn lè dàgbà o ti yé báwọn àmọ́ làákàyè o lè má tètè develop dáadáa o lè rán o ti yé báwọn èmi ò sọ wípé ẹ máa jájá o ti yé báwọn kò ní làákàyè tí wọ́n fi dọ̀bá tọ̀ ọ̀rọ̀ àti ìtàn fi ń se gerbal wọ́n fi sẹ̀ ọ̀rọ̀ tí ó fi wá yọ ànàkọ́yà nínú ànàfàyà tí ó fi yọ ní tí ń jẹ́ nǹkan tó má kù nù ní tí ọ̀dọ̀ tí làákàyè rẹ̀ ń mú débẹ̀ ẹ̀dẹ̀rẹ̀kọ́ ọ̀tọ̀ làákàyè àgbẹ̀ ọ̀tọ̀ làákàyè ìtajà làákàyè ẹ̀fẹ̀ ọ̀tọ̀ làákàyè mímọ̀ ní tí mo sọ ni kọ́yìdà kan náà mo mú wá o ti yẹ báwọn kọ́yìdà òzùlíyà náà sì ni wípé kúlù mẹ́lá yóò bá yẹ ní lọ ọ̀tàhárí má ufa uwa mọ̀ bá gbogbo ntọ́lọ́ wọn ọba ti ṣàlàyé inú alukur'an wípé aramu lèyí aramu lèyí olúwa ni kọ́dí fasọ́nà má haramu náà aleikun èmi ọlọ́run ti ṣàlàyé gbogbo ntí mo sì léwọ̀ pé ẹ gbọ́dọ̀ débẹ̀ ẹ ti gbọ́dọ̀ jẹ́ ntọ́lọ́ wọn bá ti wá dákẹ́ sàkátà ànilà àṣìyá yà áfùwọ̀n lánàá ọlọ́run dákẹ́ ń pa àwọn kankan ó fi èyí hùn sàmójúkú òfin wa ni bílù kọ̀ọ̀kan bá ti ń iná ni wọ́n máa wà so eléyìí ò sí nínú ntí yẹn lè máa fà bí a mọ̀ pé à ń dààmú ara wa ní lórí rẹ̀ but àfáà wa yìí kò ní understanding ló fẹ́ máa àtàkì ntí ń jẹ́ personality mala cousin àwọn brother wa olóróró yìí brother wa náà ni ọdún yìí nísìnyí wọn ti pé 60 years lọ́dún yìí ọgọ́ta o ti yé wa o 60 years ọmọ èké ni yóò rí àmọ́ bí wọ́n ti ń pé 60 years làákàyè wọn ò tí ì kọjá làákàyè ọmọ 6 years báyìí mo gbọ́ lẹ́nu mo lánàá ṣe kàdámù ní kàmí sàbáyé fi sàbáyé wàmí sàbáyé náà fi sàbáyé mélòó ẹni tọ́já sí wípé ọmọ 70 years ni a fún làákàyè ọmọ 7 years ọmọ ọdún méje àwa fún ọmọ 7 years ní làákàyè ọmọ 70 years masha allah tó bọ́lọ̀ ohun tí máa ṣe inú ètò ọlọ́run bọ́lọ̀ ohun tí máa ṣe mú dà bírù lólúwa ntọ́rọ̀ ohun fún ohun dà bára bó ti wu ọlọ́run kọ́rọ̀ ohun
ni kila akai roma ju bo se ma lo subhanallah awa ba alaye ni looto ama asaju e inu laakai ti wa dagba ju laakai ti e lo ni gbogbo aye mashallah to ba nla akai won dagba ju ti wa lo ko ya jade ka jo gbi laakai won kale to ma ijoku hun ni ma am ko ti e le jade tori ko sin to fe fi so enun to lohun kan bi sanu e ta fi ba dupe olohun ni pe igba ti won fi sile kewu ta ma pe bu ni nfa mo ti so yin ori ti pe ti pe so ka won to bi o to wa sokun to olohun lo tunkun to awon afa lo wi pe e ba wa yanju aye o ma wa yi ti nfa gba to modun meji lati modun meji la so awon afa oda abo yanju e enu bi won ri yan de ni tin gbe ki ni kori bo file allah ama enu orin kokan ta awon afa fun atawon osusu tora bun lohun to da ti won fun ti fin jana si pelu won enu dede n tolorun ni ori gene nanu olorun si ni kin kan won di odo na fun odi kan wa lowo o ti gbo wa hun so eyin won la fi ma ba dupe wi pe ohun na ti e le soro die pe ohun na ti e le soro pe o ti e le soro aja bo je pe ko le ri but o wi na si e yo kan jumhur o le da soro die ohun na soro jumhur but in tan pe jumhur so ma yàtọ̀ tí ń bẹ̀rẹ̀ àni jùmùhúrù àti ìjìmá àwọn àwọn oníjùmùhúrù àwọn mélòó ní bẹ́ẹ̀ àwọn àwọn oníjìmá àwọn mélòó ní bẹ́ẹ̀ kọ́ mọ́ àlàyé ìjìmá ò yàtọ̀ fún jùmùhúrù ò ní ìdáwọn jùmùhúrù sọ ìdáwọn jùmùhúrù sọ èmi dẹ̀ ti ṣàlàyé ntánpé jùmùhúrù yìí pé tí jùmùhúrù àwọn àyíma mẹ́rin táwọn mẹ́ta bá lọ bá yìí pé nta fẹ́rẹ̀ tẹ́nìkan bá yẹ àtọ́ bá yìí pé tẹ́nìkan yẹn labari wípé ọjọ́ n ti ń ṣe wá torí n tó mú wọn tí wọ́n fi yà tẹ́nìkan ò fi tẹ̀lé wọn ni ẹ̀tìláàfù ni wọ́n pè yín o wọn àdẹlẹ ṣe ẹ̀tìláàfù lórí n ti ń jẹ ezul fòrò ò ní wọn ti ṣe ẹhẹ kí ni wọn pè ní ezul òun náà tẹsírì tọlọ́hún nu àwọn àyókù ni àwọn ọ̀rọ̀ àwọn fòkàhà láti sọ pé ìyàtọ̀ ń bẹ láàrin ṣẹ̀rí àti fíkíù gbogbo ẹ̀ láti ṣàlàyé bọ̀kùn lẹ́vù yẹn ga ju brọ́dà wa olóróró lẹ́vù yẹn ga ju lọ ojú wọn ní ẹ̀ka tíra ojú ló ti dà yìí ọ̀rọ̀ parí so kò lè rí násàárì ṣe dépò tí ọlọ́nu làákàyè pàwárì nǹkan kan kọjá kó mú personality àwọn sọ̀rọ̀ ajá òun pé ńgbà náà wípé ẹ̀yìn kò dé ajá mọ́ wájú taba bá rẹ̀ kọ́ wa pa á o ti yé wa hun ẹ̀yìn wa nídìí wájú taba bá mi ìtaba bá rẹ̀ yí sáàbí kí ni ara rẹ̀ jẹ́ káwọn sí àbáyọ ló kọ̀ kan bí kíní kan yí sáàbí kí ni wọn pè ìtaba bá rẹ̀ ń lá wa dé ajá òun mọ fún òun àti àwọn amúgbó tẹjọ máa fi ṣe àzún ẹmẹ fi ṣe ẹmẹ ṣàzún ẹmẹ yọ ọtí lé so o ti get agbọye baba ẹhẹn ẹ máa ń jẹ tán máa fi gbó lé bó ti rí nu ọlọrun wọn yà lùbáríkà ẹnu rẹ tí o fi ń sọrọ láàkà yìí wọn nínú inú kútúbà lòun náà ti tún wá ń sọ olùrẹ à inú kútúbà ẹlẹ kò kò láti gbọ́ wípé àwọn ènìyàn yọba ẹnu rẹ tó fi sọ ọhún ọlọ́ọ̀yá rí pẹ́sà àníjọ́ nìkan ṣé kò mẹ́ni tí ń bá ṣe ẹjọ́ òun ló pè é tí máa lọ lè halẹ̀ máwọn kan lẹ́kọ̀ọ́ pé wọ́n sọ wọ́n di ẹran wọ́n sọ wọ́n di wọ́n ní ọmọ rìn lọ. àwọn bí simil ayé máa lè kẹ́ńdú. ẹ̀kú ọ̀hún wọn ti wá lé ọkú mbẹ nísìn ayé rẹ ti wá bàjẹ́ ẹjọ́ òun ni máa wí pé ọlọ́run mọ̀jẹ̀ ṣàgbákò èmi lẹ́nu kọ́ wàá pè mí mọ́ bọ̀ wálé rédíò kí wọ́n jòkó bẹ́ẹ̀ o tó pè mí ó níye tí mo gbọdọ̀ gbà kó tó na kámẹ́rà sí ọ lójú ńjọ́ náà ó níye tó máa gbà kó tó lè ya fídíò rẹ̀ ìwọ lọ wá ń lọ léèṣẹ rédíò fúnra rẹ nísìnyí ló ń lọ lè sanwó lọfẹ lé o ti wá èyí tí wọn fún ọ lọfẹ ń bẹ pé ọmọ wá ṣe èyí tí wọn gán lè sanwó ara rẹ ń bẹ léèṣẹ rédíò ohun ti wá dùn mọ ibẹ lọ wá kù tó fi ètò gbèsè ayé rẹ sí nísìn torí pé àpadà síbùnù wọn máa ní from low level to advanced level wọn wá come from advanced level to lowest àbí kílẹ̀ máa pè lowest from fry pan to fire fry pan to kini from fry pan to fire lórí pé ayé rẹ ti fire báwo ayé afa ti fire bàbá olóróró máa jòkó tòróró rẹ mo ti sọ fún ọ ẹ sọ bẹ́ẹ̀ njó ni àní ọmọ dasọrọ ntí ń bá ń jọrọ mi màmá láyé rẹ àfa àná mẹ́kọ̀ọ́ wọn irú mà yí wọn nínú mọ̀lẹ́bí tiẹ ó parí ọgbọ́ àgbọ́yé bàbá irú mà yí lọ́dọ̀ tiwọn kọ́ra àwọn onírú mi nú ẹbí rẹ subhanallah pẹ̀lú ọ̀rọ̀ mímọ̀ yìí lọ́rọ̀ mímọ̀ yìí wọ́n á produce irú mi jáde rí inú fámìlì tiẹ̀ tí wọ́n ti jáde ìwọ náà lọ́ọ́ máa jẹ́ àwálù ẹni tí wọ́n produce lójú ọ̀nà ilmi ẹnu gàgà tó ń gbé kiná lọ ọmọ tí ń jẹ́ jàmùhúrú àti wọ́n á pè jàmùhúrú gan àwọn jàmùhúrú gan wọn ni èwo ní ṣe brọ́dà wa ti ṣe katakata báyìí so ẹ bá sọ ẹni ó jòkó ti òróró kí ọmọ ta òróró rẹ ó ti yé báwọn ìtaba bá rẹ la ń bọ̀ wá mú ajá sí bẹ̀wọ̀n yìí ti pa èmi ti sọ ọ́nú ọ̀rọ̀ mi ẹ̀ ní kẹ́nìkan máa jẹ ajá ajá mo ní bọ̀tì ibi wọ́n bá ti jẹ́
to ye po nje won ni a gbodo so wi pe won wo na ko de lodo ti wa makiru ni makiru lodo ti wa ngba ye je family wa o gbe lati salaye e ma se la kai ki e to ma da soro mi ri soro la kai te mi o e la kai si se gan o alasiki kan en tolo nsanu kan bi o se kan abo eh o se daada ni joni ta wa fa po me eh o wa ni ki mo da wa te wi kan si wa mi la gbaja o se gbele pele emi na o emi lo afun ni kini be ni iwo ta ma ran so mi gba ke o ma ran so mi keyan o so fun didi alasiki e no ti de yan la to ti de ni Nigeria ko wa ni wo la ma ran so bi ngba ta wa nkekere iwo to wa ran yan so bi iwo lo je yan yi eni to ran so mi lo tun wa lo le re lo gba nti nto je na bele ke fa ko len ko to soro njo na be ni ko do wo tun wa fun tun ni o fun si wo ta ma ran so bi ibanu je lo yo je fun o wi pe eni ta ran so bi lo wa de yan awa ta ran so bi e ku loju kan o le ko fun wale si pe ngba te le bo mi soro o ran wo sa ran wo yo benu e se gbele gbele wa alaikum wa rahmatullahi wa barakatuh.